bàbá olóyin Sẹ̀san Adéwùsì táwọn tọ́lọ́run gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ. Good day, Fias. Here you meet me again, Mr. Sẹ̀san Adéwùsì táwọn tọ́lọ́run bàbá olóyin gan bàbá olóyin original. I'm staying at Yesota. Bàbá olóyin bus stop Yesota. Bàbá olóyin bus stop Yesota. Before I start this program today, I want to thank those people that are sending congratulations messages to me. I thank you all. For my families, for my friends, for my YouTube fans, they are sending congratulations messages to me because today, I clocked 66 years on heart. 66. So on Saturday, you will meet me on live program. You will meet me by the special grace of God. You meet me on live programs on Saturday. Live program on YouTube, Facebook. You see me by the special grace of God. You hear many things. You hear many things. My experience, I come about all these things by the special grace of God. You will hear me. You will listen to me between 5 and 6 African time and Nigerian time. Nigeria time on Saturday between 5 and 6. 5 to 6. You hear me. You see me. You are free to ask questions. Then what you don't know about honey, I will be able to tell you more about it. Don't forget, I'm the publisher of these books. I'm the publisher of African Power. African Power. I'm the publisher of African Power. This is solution to human problems. This is honey as a medicine. This is healing power of honey. So this book is the latest book. Yes, this book. In fact, many people are buying these books. Even they are buying more than the books I've published before. Because it's more or less a spiritual book. Yes, when you see it, you buy it. How you can do protection, small protection, you will see it. Today, I will teach you. Maybe you have heard before, or you are listening for the first time, you are just listening to this program, Baba Oloyin original program, or Baba Oloyin original television. I will tell you how you can use these leaves for protection, for manpower, for pepper and arrow. You can see it. I will tell you the secrets today. And I will talk about alligator pepper. It's in my book, but I will still repeat it here because I've taught you on YouTube before, and I will still tell you for the benefits of those who are just watching for the first time. So that when you get it, you get information, you buy the book. But this one is not in the book. It's not in the book. I just want to give you again, free of charge, to mark my birthday. And those of you that are sending gifts to me for this birthday, I thank you. Because I put it on Facebook on Tuesday, that by Thursday, March 25, Baba Oloyin original will be 66. And since then, many people have been sending congratulations messages to me. I thank you all. So, today, I don't want to waste your time. Don't forget to subscribe to this channel. And those of you that normally help me share, don't forget to share. Share among your friends and relatives. And you will see subscribe button there. That press subscribe. It doesn't cost you extra charge. No, they won't charge you for that. You just set it. And that like thumb, you type it. It doesn't cost you extra. They won't charge you extra money for that one. Those of you that normally help me share, I thank you. I appreciate. Don't forget Baba Oloyin original television. And don't forget to watch my sister station, Kini Show TV. Kini Show. When you watch that station, you see many other things there. There are some things I don't normally discuss here. But when you tune to Kini Show television, you will see it there. So today,
I want to tell you more about alligator pepper. Everybody know alligator pepper, atare. When you want to go outside, just take 7 pieces. 7. If you're a woman, you can take 7. But if you take 9 or 10, it doesn't matter. It will still work for you. If you're a mom, just take 9 pieces. Put it in the paper. Wrap it. Put it in your pocket. It's for protection. Yes, it's for protection. I mentioned it in my book. Yes, it's for protection. Ombombo, Amalande. It's for protection. It's for protection against accidents, gunshot, and plane crash. You can't believe it. It's working. It's working. Try it. Many people are sending messages to me that when their motor got accident, they just saw the miracles of God there. This is Eyinlolobeso. I discussed about this one on YouTube before. Eyinlolobeso. You know the seeds of leaf is normally stay in the front, but this type of leaves you will see the seed at the back. It normally stay at the back of the leaf. If you see any tree, any leaf, the seed always stay on top of the leaf. But this time around, these ones, if you see this type of leaves, the seeds will come after the leaves. And that is why they say, lẹ́yìn ló bí so. If they plan to do bad thing to you, it is after you might have gone that you say, this man has gone. Okay, next time. Yes, we use it for protection against accident, gunshot, many other things. Plane crash, you can use it against plane crash. Yes, see. If they pepper somebody, you know some people are wicked. They can pepper human being anyhow. If you use it by the special grace of God, you will, how to use it I will tell you. So, if they pepper you, you know pepper and arrow, they just pepper person, you will think it is ordinary boys. After some time, you see that thing will begin to give you headache, either swallow up or it begin to rust. How to do it? Try to get a bottle of hot drinks. A bottle of hot drink. You will put it inside from the head, from the root. You start from the head like this. Put the roots inside like this. These leaves will come, will turn upside. It turn up. It will turn up. You put the roots right inside the bottle. These leaves will be on top. Put hot drinks on it. Or if you have already put half a bottle of hot drink, you put this medicine, then you refill it back with remaining hot drinks so that you keep it in your house. After 2 days, you take it. You can use it for manpower as well. Manpower. Manpower. Yes, back home. Don't forget, my telephone number is at the bottom of this video. Then you can see it on the screen. My telephone number is 08054749455. 08054749455. You can see this my booth at Baba Oloyin bus stop, Yesota. Or if you call me, I will give you the address of my agency in the town. I have a branch at Mushin, Oshodi, Surulere, Ikotun, Bariga. When you call me or WhatsApp me, I will give you the address of those people. But don't forget, we have original honey and it's expensive. Very, very expensive. So you WhatsApp me, I will tell you. Now back home. Back home. Ẹ̀yin tèmi ní Yorùbá, ẹ kú dédé wòyí, Sẹ̀san Adéwùsì ni o, tá ń tọ́ lọ́run. Mo fẹ́ sọ̀tàn ẹranko kan fún yín ni o. Ẹranko yẹn wọ́n ń pè ní ẹtu.
ẹtù yìí wá ń ṣàárẹ̀ níjọ́ kan ó sick ẹtù wá ń pe àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé ẹ ṣàánú mi ẹ má jẹ́ n kú ẹ má jẹ́ n kú tí n bá kú ikú mi ò dáa àwọn ẹranko ẹgbẹ́ rẹ̀ sọ pé kó kàn mí bó bá lè kú kó kú bó bá lè ṣàìsàn kó ṣàìsàn wọ́n wá sá fún un ọjọ́ òtọ́jọ́ ẹranko ẹtù yìí ó kú ìgbà tó kú táwọn ọlọ́dẹ wá rí òkú ẹ̀ awọ rẹ̀ wọ́n bá sí awọ ẹ̀ tí wọ́n sí òun ni wọ́n fi ń pa ẹranko ẹgbẹ́ rẹ̀ yòókù nínú oko òun ni wọ́n fi ṣe rọ́bà ẹ̀mọ rọ́bà tá a máa ta wọn wọ́n tún fi sóko òbọn tó fi jẹ́ wípé wọ́n wá yìn mọ́ gbogbo ẹranko inú igbó bó ṣe di wípé àwọn ẹranko yòókù rí wàhálà nìyẹn tó bá jẹ́ wípé ìgbà tó sọ pé ẹ ṣàánú kó ọmọ kú àwọn ẹranko ẹgbẹ́ rẹ̀ bá rọgbà yíká tí wọn ò jẹ́ òkú wà lónìí báwọn ẹranko ẹgbẹ́ ṣùgbọ́n torí ipò ti kú ó fọdẹ láǹfààní láti rí awọ ẹ̀ lò láti máa pa gbogbo ẹranko nínú igbó dàárọ̀ ọ̀la bí wọ́n bá ti rẹ́tu bí wọ́n rókété bí wọ́n rọ́yà bí wọ́n bá yìnbọn wọ́n máa ta rọ́bà mọ́ wọ́n máa ṣe gbogbo ẹ̀. ló mú mi rántí tá a máa ń kéwì nígbà June 12 mo wá fẹ́ kéwì náà lónìí kò sí kú tí ń palàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. mo ní ìbà Ọlọ́run ìbà ènìyàn ìbà gbogbo ọmọ Yorùbá o ìbà gbogbo ọmọ Yorùbá àwa lọ máa gbọ̀ sílẹ̀ dẹni ògbọ́n ààrẹ rìn ìjàkojo ọmọ ajagun láì fi tìbọn ṣe àwa lọ mọ àṣàlọ̀ ọjà kó tó bẹ̀rẹ̀ ìjà Yorùbá máa ń ṣàlọ̀ ọjà kó tó jà àwa lọ máa ṣàlọ̀ ọjà kó tó bẹ̀rẹ̀ ìjà ogun ọjà kókó wa lẹ́rú nílẹ̀ yìí rí o gbogbo ẹni ó bá fẹ́ bá wa jà yóò kò yọnu Ọlọ́run ń bẹ fún wa àti dúpẹ́ o màálùú tí ò nírù Ọlọ́run ló ń bá lé ṣinṣin yíyọ ẹkùn bíi tójó kọ́ kò sóhun tá díẹ̀ tó lè fẹ́ yí àṣà ṣe ẹ má dènà de wá o igbe ṣinṣin kì í dènà dọ̀wọ́ ọwọ́ bàbá ṣinṣin ẹ má dènà de wá o igbe ṣinṣin kì í dènà dọ̀wọ́ ọwọ́ bàbá ṣinṣin ẹ má dènà de wá o igbe ẹranko kì í dènà dẹkùn ẹkùn bàbá ẹranko ẹ má dènà de wá o igbe ẹranko kì í dènà dẹkùn ẹkùn bàbá ẹranko ẹ̀yin ìyá mi òṣòròǹgà ẹ̀yin lẹ ń wọlé láìsílẹ̀kùn ẹ̀yin lẹ ń japá ẹ̀yin lẹ ń jẹtan ẹ̀yin lẹ ń jẹ ẹ̀dùn ènìyàn tó mojúbà o ẹ̀yin wá dà o kí ló dé tẹ́ ẹ̀ lo agbára yín ẹ kò lè ṣe bí ìyá wa àgbà Fúnláyọ̀ Ransome Kuti ìyá Fẹlá Aníkúlápó kí ló dé tẹ́ ẹ̀ lè ṣe bí Madam Ẹfúnróyè Tinubu òjò tó ṣú dẹ́dẹ́ yìí ẹ̀rù mọ̀ ń ba gbogbo elélùbọ́ gbogbo onígàárí ló dorí kodò ebi ń pa ọmọdé wọ́n ń pa á mọ́ra ni ebi ń pa àgbàlagbà wọ́n ń pòṣé sáàràsà ọmọdé ló ń ṣígun àgbà níjà Ọlọ́run má jẹ́ arógun wọ́n ń gé wọn lórí wọ́n ń gé wọn lẹ́sẹ̀ káàkiri ẹ tún sọ pé Ọlọ́run má jẹ́ arógun èèyàn fọ́ lójú ó rọ lápá ó rọ lẹ́sẹ̀ ó tún sọ pé Ọlọ́run má jẹ́ àríjà ayé ẹ̀yin babaláwo ẹ̀yin dà ẹ̀yin tẹ́ ẹ mọ ètùtù ṣe àsìkò ètùtù ṣíṣe rèé o ẹ̀yin tẹ́ ẹ mọ nǹkan fẹ́ síta káwọn ọ̀tá kí wọ́n máa bára wọn jà àwọn ọ̀tá kí wọ́n máa bínú ara wọn àwọn ọ̀tá kí wọ́n máa sára wọn pani. eku tó bá wà nínú agbè wọn kì í ríran ríra wọn eku tó bá wà nínú agbè kì í ríran ríra wọn
àwọn ara wọn ò ṣàìmọ́ bára wọn jà, àwọn ara wọn ojú ló ń ṣíwájú orí àtàǹpàkò ló ń ṣíwájú ẹsẹ̀, àwọn ara wọn kò ṣàìmọ́ bára wọn jà, àwọn ara wọn ni wọn ò ṣàìmọ́ bára wọn jà. Àgbòlélè ò lè kàn gírí sẹ́sù, ó dífá fún Ọ̀rúnmìlà nígbà tó gun Àjàkẹ́ dé, wọ́n kólé alára, wọ́n kólé ajérò, wọ́n kólé ọwọ́ àjàká onídàárara, wọ́n ló kulé Ọ̀rúnmìlà níbi ilé mi kọ́, wọn kì í jàǹlé eku kó kẹja, wọn kì í jàǹlé ẹja kó kéku. Gbogbo burúkú tó bá fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ káàárọ̀ òjíire, òdì méjì máa dí wọn lọ́wọ́ o, òdì méjì máa dí wọn lọ́wọ́ o. Àwọn ara wọn ni kó máa bára wọn jà, àwọn ara wọn. Àràbà tún ra mú o, odò ń gbárèrè, mo tún ń wí mo tún ń sọ. Gbogbo ẹ̀yin ajìjàgbara Yorùbá, ẹ mọ́ gbàgbé o, ẹ mọ́ gbàgbé o, ẹni bá fẹ́ bẹ́sù jẹun síbi rẹ̀ ní láti gùn. Ọdẹ tó bá fẹ́ lọ perin kó mọ́ gbàgbé gbé, ẹ mọ́ gbàgbé tibítibí, ẹ mọ́ gbàgbé tibítibí. Àwọn nǹkan tó bá yẹ ká ẹ renew ó ti yé wa, àwọn nǹkan tó bá yẹ ká ẹ renew ẹ rántí, ẹ máa renew rẹ̀ lásìkò. Ewé ò ní sunko Àjàyè là ó jagun Àjàyè. Gbogbo ohun tó bá fẹ́ gbépo ẹ máa fún un lépo. Àwọn òòṣà tó bá fẹ́ràn obì ẹ rántí ká ẹ máa fún wọn lóbì. Obìnrin àjòjì gòdògbò kò ní wá bá yín ṣọ̀rẹ́ àpàpàǹdodo. Obìnrin àjòjì kò ní wá bá yín ṣọ̀rẹ́ àpàpàǹdodo, nítorí kò sọ́gbọ́n tọ́mọ aráyé ò lè dá, kò sọ́gbọ́n tọ́mọ aráyé ò lè dá, kò sété tí wọn ò lè sùn. Bí wọ́n bá fẹ́ mú ni abo ni wọ́n fi í tan ni. Ẹ rántí ìyá wa Mọ́remí Àjàsorò, ṣé ẹ rántí, ṣé ẹ ò gbàgbé bàbá wa Tàfà Adéoyè olórí Àgbẹ̀kọ̀yà nìbàdàn. Mo kí Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá o, Olóyè Gani Adams, ẹ kú iṣẹ́ takuntakun. Olóyè Sunday Ìgbòho, ọkùnrin tó ń sun rárá fọkùnrin, akọ́ṣẹ́ ló ń ṣe. Ẹ má wo tẹlẹ́gàn o, ẹ má wo tẹlẹ́gàn o. Àwọn tó ra bàálù pamọ́ tó bá yá wọn máa sá lọ fún wa ni, wọ́n máa sá kúrò láàrin ìlú. Àròlọ lámilámi làárí àní rábọ̀ rẹ̀. Orí ọmọdé orí àgbà, Odùduwà yóò tì wá lẹ́yìn o. Àjàyè ní tiwa. Bí wọ́n bá béèrè wípé ta ló kọrin ewì sétí ẹ̀yin, kẹ́ ẹ sọ pé ta ń tọ́lọ́run ni. Èmi ni Sẹ̀san Adéwùsì, ta ń tọ́lọ́run tó ń fi ewì gbámọ̀ràn. Don't forget, this is Baba Oloyin original. My telephone number 08054749455. All my books, don't forget you can get them online. Just ask for account number. You pay, then you see the books. Till next time when you meet me again, remain blessed.